بسم الله الرحمن الرحيم awa mo wa mu oro won nisi ka wa do wu alaye ti be ni bi oro e ja bo ki wa lo le fi ju islam ki se eyin o elu epa eh ma kini kan so elu epa ni e ba ninu awon tira ti won wi elu epa tana ku do ti kwa awon contradiction to ya se pe anabi o gbodo so ko so gbodo ja se te se anabi ni sallallahu alaihi wasallam allahu alaihi wasallam awon oro lo nti oro wa nkan ti mo wi e je fun yin nikan na so barakallahu allah wala masa asanu wa ẹ̀ríbi tí mo ti rú sọ̀rọ̀ lé yìí pé ìwà láàfin ló ń ju islam ọ̀rọ̀ ni ò ibẹ̀ ń kọ́ wá níbi tá mọ̀ orí yìí tán sọ èyí táná bá sọ báyìí ni ó dà á mọ́ ń fìwà ju islam á mọ́ ń fi ìpèpè náà àfin ló ń ju islam àmọ́ bo ló ṣàkàn wá ni pé àníkú sàlẹ́bí ní sínú sọ ìlú kan sọ wà ń bẹ̀ pé ká máa pa yìí ẹja tó gbọ́dọ̀ wọ́n sọ wá yìí. ẹlù ẹpa tànàkù dọ́ ti kọ́ àwọn contradiction tí a sọ pé anabi ò gbọdọ̀ sọ kò sì gbọdọ̀ já sí tẹ̀sí anabi ni. sallallahu alaihi wasallam. allah alaihi wasallam. àwọn ọ̀rọ̀ ló ń ti ọ̀rọ̀ wa. nǹkan tí mo rí ẹ jẹ́ ń fún yín nìkan náà. barakallah. ǹdí irú làwọn fẹ́ fún wa níkanú ẹ̀ ìkanú kíni ìkanú ọ̀rọ̀ ẹlú ẹ̀pá ẹlú ẹ̀pá kan sọ lẹ́ẹ̀kan òdì ló fẹ́ fún wa kan náà ẹ jẹ́ ká wá wo ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ yìí pé ǹjẹ́ ó jọ ẹlú ẹ̀pá ǹjẹ́ ó jọ ẹ̀pá tí mo bí lò fẹ́ ẹ̀fá ṣáìsì lọ rẹ̀ ẹ jẹ́ àtúbọ̀ rọ̀ wọ́n síwájú. àtàràmà kúmú lọ. ìyá kúmú lọ. inú sọ yìí buhari wọn ni ìjọba ń kírun lọ́wọ́ tẹ́nìkan á fẹ́ gba wájú rẹ̀ kí padà fìrún lẹ̀ kò tí padà tọba àti tí ò bá gbọ́ tọba tún fẹ́ lọ tún tí padà tí ò bá gbọ́ pa. ẹ já dé o ǹdí irú làwọn máa mú wá wọn ní iná sù ìtumọ̀ iná sù ni pé má ṣe kọ́ bẹ́ẹ̀ nìyẹn o ní tí wọ́n bá ní pé iná sù nìkan ẹni pé bó ṣe wà ń bẹ́ẹ̀ làwọn ṣe sọ yẹn o àwọn àjọ wa wò ní sí pé ṣé bẹ́ẹ̀ ló ṣe wà ń bẹ́ẹ̀ lóòótọ́ àbí mùdírù kan ń sọ tí wọn nítorí tó wà nù ọkàn wọn àbí tá a bá ní mùdírù sọ tí wọn pẹlú tó wà nù ọkàn wọn àbí ká ní mùdírù kan mọ̀ọ́mọ̀ dáadáa pa irọ́ torí ká ṣá lè kórìíra tiẹ̀ ká lè mú ìkórìíra tíra yìí sẹ́mi àwọn èèyàn ẹ jẹ́ wá wo pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ẹgbẹ́ àwọn èèyàn ń hó nígbà tí wọ́n gbọ́ torí kò sẹ́ni tí ó gbọ́ pẹ̀lú ọ̀rọ̀ báyìí bẹnu tíra kan tí ò ní bẹ́ kórìíra rẹ̀ ẹ wá jẹ́ wá wo bẹ́ẹ̀ pé ṣé bẹ́ẹ̀ ni lóòótọ́ ṣé wá ní ká máa pa ẹ jẹ́ àtúbọ̀ náà síwájú. bẹ́ẹ̀ ni sọ̀yíwù buhari ìwọ tó ń kírun lọ́wọ́ ẹni kan fẹ́ bàjẹ́ ẹnfàù tí padà ọba tí tó tún fẹ́ lọ padà wálé padà fìrúnlẹ̀ kó dìlì pẹ̀lú tiẹ̀ kó filẹ̀ so tó bá tún tì í padà tí ọba tẹ tí ọba tí ọba tí wá gbọ́ yọdà kó o sì bẹ lórí lọ́ọ̀fù akùbọ̀ yọdà kó o sì bẹ lórí lọ́ọ̀fù akùbọ̀ yọdà kó o sì bẹ lórí lọ́ọ̀fù akùbọ̀. ẹja tún kíyèsí o mùdírù tún ń tu lọ síwájú wọn náà ní ìyọ ìdà ẹni bẹ ń wọ à ń bọ̀ wá bí gbogbo ọ̀rọ̀ yìí o mùdírù tún ní ìyọ ìdà kọ́ ọ sì bẹ lórí ṣé ìyọ ìdà kọ́ ọ sì bẹ lórí ṣé tún bẹ́ẹ̀ nù hadithi yìí náà ẹ ṣáàjì agbọ́rọ̀ wọn délẹ̀ ká tó wá bẹ̀rẹ̀ sí ní wọnú hadithi gangan á sọ nọ́mbà hadithi nì fún wa nínú sahih al-bukhari á wàá ka hadithi nì fún wa a wàá ka sábẹ́ tó ń padà sọ hadithi yìí fáwọn èèyàn ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ dáfi máa burú tó wà níbi tí mo yíwù sọ yìí o ẹ jẹ́ àtúgbọ́rọ̀ wọn délẹ̀. ẹja farabalẹ. ọ àwa níbẹ̀ náà. abarabalẹ. hadith kan tó wá wà níbẹ̀ yìí pé aisha ni. ẹ máa wo contradiction ni. aisha sọ yìí pé òun a máa bẹ lórí bẹ́ẹ̀dì tó sì ṣàṣe bẹ́ẹ̀dì yẹn dédé kíbúlà ni ọ̀gángan kíbúlà ni
tanabi ba fe kirun ohun si nbe lori bed anabi o ni jiun ko si si ko ni si gaga kankan to wa nbe anabi o si na itere yo si koju si bi to n wa o n barun e lo ni tanabi yo fori kan ori bed lo n wa aye yen wa to o dede kini o gba to n ba fe dide ton ba fe sokale ipe kini yen oyun lara ohun ni le ri bi gbese si ohun lo ata ni kin so iyen ojo yi wa nabi Allah eh ri tele keji ni ki se wa nabi faktulu pa lori kini yi ta so yi na tani ohun ni le ri bi lo ohun ma wa ohun ma pa lolo yi gbogbo e na la wo ninu hadith sahih al-bukhari insha Allah ko ro sa gba na abi e pa e to wa masalati ni wa masalati arba o ko to n bo riri anabi wa masalati pe lawon je o si ba nabi masalati o si wa masalati o si yo pa abere o kan bere si to ni sinu masalati lawon sahabe gbogbo lo jade man itoba sa o si mandi anabi ni e file sallallahu alayhi wa sallam e bo mi totore ngba to to tan anabi ni e lo bu omi allah akbar e da si to ni e bu gara wo mi kan e fi fo allah e da si sallallahu alayhi wa sallam o wa se be tan anabi wa pe baba e wa e pe sori ibi ta wa wa yi ibi ta wa yi ton to se ile ijosin wa ni awon ma njosin fọlọrun nbe ni isa ye ko sallallahu alaihi wa sallam to ba digba mi to ba ri wa to ba ni ai to si be oni bi wo ti ri ba se be la won to tele yi ri ni الله أكبر صلى الله عليه وسلم على سلم طبعا جاوين يا إيني ودلون بيهن سبحان الله ودعوني سبحان الله العظيم أعوذ بالله من الشيطان الرجيم إن الله يدافع عن الذين آمنوا إن الله لا يحب كل خوان كفور أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير